káàárọ̀ ẹ̀yin ọmọ rẹ̀ ẹ síra ńlẹ̀. Lúbúlúbú ta ni ó lọjà tó bá dalẹ̀ o. Èmi lọ. So gbú mọ́. Bùbú mọ́. Ó dáa kí ni ń jẹ́ mọ́. Ìwọ kàkàdé. Kí ni ń jáde. Àti sùpù. Kí ni ń jẹ́ pò. Ìṣẹ̀lẹ̀. Kí ni ń jẹ́ sẹ̀rẹ̀. Ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀gí. Kí a ní ń jẹ́ sẹ́gì. Ìṣèjì ọ̀yọ́. Ẹ káre láàyè ọmọ ẹ wúra yín látẹ̀wọ́. Dòdò dùn ṣùgbọ́n ẹ má jẹ́ jẹ dòdò gbàgbé òdodo. Dòdò ọbẹ̀ lérè tá ń ṣe. Òdodo ni iṣẹ́ tó yẹ ká ṣe. Ẹja bọ́lú ètò wa ṣé ẹ ti ṣe tán. Àríṣẹ́. Ẹ káre ṣẹ̀ṣẹ̀ lọ́mọdé ń yọ̀ mẹ́yẹ o ṣẹ̀ṣẹ̀ sí nínú ọmọdé a máa dùn sákàsórí. Àkàsórí tó bá sì lẹ́kọ̀ọ́ nú a máa kọ́ wọn lọ́gbọ́n bí wọ́n ṣe ń dàgbà sí ni. Àkàsórí ìwà àkọ́kọ́ tòní dá lórí yí ẹsẹ̀ rẹ sí apá kan. Ẹ̀yin ọmọ ṣó ti yá. Ó ti yá olùkọ́. Ẹ máa wí bí mo ṣe ń wí. Yí ẹsẹ̀ rẹ sí apá kan. Ìṣẹ̀lẹ̀ sí apá kẹ́. Má ṣe tẹ kòkòrò ilẹ̀. Má ṣe ti kòkòrò ilẹ̀. Kòkòrò tí ìwọ kò lè dá. Kòkòrò ìwọ kò lè dá. Ọlọ́run ọba ló dá wọn. Ọlọ́run ọba ló dá wọn. Ẹ pàtẹ́wọ́ fúnra yín ẹ̀yin ọmọ. Bá a ṣe ń kọ́ṣẹ́ là ń kọ́ yàrá bẹ́ẹ̀ ni Yorùbá wí tó ṣe bí òwe. Àkàsórí ìwé kejì dá lórí àkókò àti bá a ṣe gbọ́dọ̀ fàkókò ṣeré àti ilé láti kẹ́sọ̀ọ́ ròde àti kékeré ní sì ti bá wọn lọ ẹ jẹ́ á kọ́ wọn ní ìjàfáfá ṣé ẹ ti ṣe tẹ́ ẹ̀yin ọmọ. Àti ìṣìtẹ́. Já ìtànà tó ń tàn. Já ìtẹ̀nà tó ń tẹ́. Tó tutù tó sì dára. Olùsọ tó ti dára. Má dúró dọjọ́ ọ̀la. Mo ní gbogbo ọlọ́wà. Àkókò súré tètè. Àti sùsù tẹ́tẹ́. Àkókò ṣe kí ni o? Àkókò sùsù tẹ́tẹ́. Ẹ káre láẹ̀yin ọmọ àtúrí jù báyìí lọ lọ́jọ́ tòní orí ètò kọ́ ọmọ rẹ lẹ ti wà látàárọ̀ agbaniki náà sì lolùkọ́ Yakub Kamil àtàdàmù làwọn ọmọ mi tó yanrantí tí wọ́n dáńtọ́ tí wọ́n ti fèdè dára látàárọ̀ ó tún dọ̀sẹ̀ tó ń bọ̀ lágbára Èdùà ṣùgbọ́n ká tó lọ bí ọjọ́ gbogbo a tún kọrin ìrẹ̀lẹ̀ ṣé ẹ ti ṣe tẹ̀yin ọmọ. Àti ìṣìtẹ́. Ó ti yá sàlùbàtà kékeré kan tó kó sí.